oni ofi fe ti soro o si wa ti gbon to so iwo na gbon ti oni ofi fe so o ni da si asu oni osa asu mo la o asu so oni ni e lo ni mo le ta ai ti ga yo la ju mo le gbo o su mo se lo tu be o le la ma se a ma be ja wa ku me ni jo wa ku mi ji mo ka ma ni ko mo ku ka ma lo le we ka ma se oro losan gangan nilu ile ife kabiyesi oni ofin ife o ma kini o ma kini egbe igbese to da awa muslimi kilodi to je pe teyan ba ti to ba je pe nti oda le yan se a ma fon sita lori social media a ma bu a ma benu atelu teyan ba se nto da e je ka ki e je ka yin eje ka yin kabiyesi oni ofife o se press conference pelu araalu o de fagile ima si oro losan gangan nilu ile ife oni ofife ni gbogbo tin je oro won agboro se losan gangan mo nilu ile ife alaafia ni kabiyesi fi wa tori pe mo ri pe inu n bi awon ti won je onisese eni ti o ba fe ki alaafia ojoba ninu ilu bo se gbodo se niyan oba eni tan ba n pe ni oba kabiyesi gbogbo ti n je iran re lojoba ni lori irrespective of any religion yoruba ni gbogbo wa musulumi to je yoruba nbe iru awa bayi kristiani to je yoruba nbe awon to je onisese na to je yoruba edekun omo yoruba kan na gbogbo ti je iran yoruba ni kabiyesi joba le lori o de gboro omo wa alaafia ba alaafia se ma joba lori gbogbo ti je iran re ko ni fari apakan dapakan si kabiyesi gbegbese to dun mo gbogbo ohun ti je iran musulmi na la yuhibbu ahadukum hatta la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi
eyan ti di onigbagbo ododo o ti di eyan gidi ka so be o ti di eyan gidi o di gba to ba to feran o mo ni keji re bo si feran ara re tori pe nu oro ti kabiyesi so laafin o je ko yi awon onisese pe nigba ta ba nse oro losan gan awon omo ta ba nse wa hek nko to ba eto mo ba be lo se idanwo nko laako ta nse oro e ja gbe sinu osunwa e ja gbe sinu laakai ko si ki muslimi na lawon fe ma se awon kankan kan ka gbe eto kan kale losan kari gbogbo en to ba ti je elese mi o won agbodo jade nigba ta ba nse eto yen lowo e dakun senu awon elesin yen o dun awon elesin mi tan isin musulmi senu won o dun no o ni dun asi jo le lule ka won christian na o gbe eto kan kale gba kan ni gbogbo on ti ba ti je elesin mi o musulmi ni o ateleji abaraye yen won agbodo jade titi ta wo fi pari eto awon tori pe nti eto awon gba niyan e dakun sawo gba senu wa o dun oni se yin oni se se gan sinu yin o dun sugbe eni to ba fi alaafia lo gbe igba to je pe oni kaluku ni nso pe alaafia ni esin lo n preach awa muslimi esin alaafia le sin wa asin so be gbogbo nti ko ni je oro to ma je isi alaafia lagbodo ma se ti o ni je ko ni gba e da ko eyin o ni so pe eyan re ni mi eyan re ko ni o pira ile ni re ise si re lawujo iwa si e lawujo ise ti si lawujo ni o so pe eni re ni ene ko ni so pe eyan ko ni so fun wa pe esin alaafia ni esin kini nti awon esin re ngbe ti lawujo oni oje ko ya pe esin yi o esin alaafia ni e dakun eyin onisese bi kabiyesi ojaja baba wa oni ofife bi won se so inu ti wa dun si a si ri pe eni alaafia ololufi alaafia ni won emi kabiyesi olorun ba baba wa oni ofife emi yogun o emi yogun o igbese to da legbe gbesi alaafia si ni awa na feran isese sugbe le to ba le pa islam ra to le ma pa ese mi lara ko da ko ri be ko ye ko ri be ko ye ko ri be awon onisese nbe nu ran wa e to da ninu sese awa na nse to da ninu sese an se e ta nife to ba ese wa mo ninu sese an se sugbe le ti o pa wa lara ti o pa ese wa lara tori pe awa nu oni se ti o pa ese yin lara so ti yen ba ye igbesi ati kabiyesi se tan gbe igbesi alaafia ni igbesi to si da ni a si gbadua a si adua fun kabiyesi oni ofife olorun je kemi yin ogun olorun ma pa yin da sai da olorun je ka ri pe olorun je ka ri pe ilu ile yoruba ko ni daru o ogun esin olorun ni fi ja wa nile yoruba olorun yo wa ba wa mu idagbasoke to pe yo ba mu wonu ile yoruba wa yowó la agbára rẹ yowó la ajokan sure yowó la gbóló la ilaha illallah assalamu alaikum wa rahmatulahi wa